Omo ni Temitope, Temitope Apata. Babala ijojo bi ele ni. September 29th. Ye ni United Kingdom. Ilu London ni baba n gbe. Ibe lo ti gbe pawo aje e wale. Lola sati wa ma ri se sami. Omo won ni se ikiti kete. Oshima bade be lo korin laipe Temitope Apata omo lomo laarin ro obolowo se ba mekunu se omo mode se ba gbalagba se wa ma ri dunu Temitope Temitope olorire ti e tope lojo teni baba to da si de ni to fun e lori ofi ati rodun tuntun oro yi tope o jo pe lo Temitope beru ba monuro o ye ko mo pe da Temitope o omo won ni se kiti kete ibi ni bi owo ti gbe sun lekiti alayo mi o ire Temitope oro e tope lori aya lori omo lori ise oro e ti ja sope ti e tope oni gba gbogbo Apata ti aduro le o le je kaye mu wa rara lori Apata la ko le ti wa si ise ri yanrin Apata ye lalayo mi babalaye to je dola repete ogo ti e te terabyte tawon ta tu kebi tope gbatan dogun lai bawo na se fe logun lorun Temitope ogoloji e loru ana ogoloji e leru eni omo lope ni e o wa ma ri dunu o se I say, emi o pe o se o beti e ba wa nja jegede sekere loki e latiku aniku owo aniku omo aniku alubariga regbete Temitope ninu ile mi o Temitope o Apata Temitope lori aye mi Temitope o wa se 80 loju wa wa se 120 loju wa ninu alafia ninu olanla alayo mi o ire ama jami si hallelujah Temitope Jehovah Jare has done you well ama jami si hallelujah Jehovah Jare has done me well I got it to God igbodo odun kon e gbodo sa